ọmọ yín tèmi, èmi ọmọ yín náà ni cute alájà aka ìyálájẹ. Wà nǹkan tí mo mú wá fún yín lórí ètò tí mo wá láti wá polówó ni ó ní oògùn yìí. Oògùn yìí ó ṣiṣẹ́ fún ẹni tó bá wà mental stable tó pé bóyá ara wọn ò yá lálọ́dún yín, ara lálọ́dún yín lè má yá. Àwọn ará àdúgbò yín wọ́n lè ní skoiskoi torí ẹ̀ mo ṣe gbé wa, torí ìkan nínú àwọn kọ́sítọ́mà mi, ìkan nínú àwọn kọ́sítọ́mà mi ni mo mú wá, ìkan tí ń bá wa lògùn yìí ni ọjọ́ tó ti pẹ́. Ẹ ní sùúrù kí lè béèrè lọ́wọ́ wọn, ó sì mo dẹ̀ fẹ́ kí ẹ̀yin náà bá mi béèrè ìbéèrè lọ́wọ́ wọn láti bí ẹ ní sùúrù ẹ farabalẹ̀. Ẹ kaalẹ́ sà. Ẹ kaalẹ́ mà. Ó ti tó bí ìgbà wo tẹ ti ń bá wa lo oògùn yìí? Ó ti pẹ́ o, ó tó bí ọdún mẹ́wàá báyìí. Ara wọn ti yá, wọn ló tó bí ọdún mẹ́wàá. Bó tilẹ̀ jẹ́ wípé àwa bẹ̀rẹ̀ oògùn yìí kò tíì ju ọdún mẹ́rin lọ. Anyway, màá bèrè ìbéèrè kejì ní ọwọ́ wọn nísìnyìí. Ẹjọ́ nítorí Ọlọ́run, kí ni orúkọ yín? Ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé. Orúkọ mi ìlú Ìbàdàn. Wọ́n ní ìlú Ìbàdàn ni orúkọ àwọn, bó tilẹ̀ jẹ́ pé ìlú ló ń jẹ́ ìlú Ìbàdàn. Anyway, màá tún bèrè ìbéèrè mi ní ọwọ́ wọn sìn. Ṣé oògùn yìí ẹ lo bí mo ṣe ní kẹ́ ẹ máa lò ó ni? Bẹ́ẹ̀ ṣe kọ́ fún wa náà là ṣe ń lo ojoojúmọ́ náà mò ń lò. Bẹ́ẹ̀ ṣe kọ́ fún yín, lórúkọ yín wá jẹ́ ìlú Ìbàdàn ó dáa. Ẹ màá tún bèrè ìbéèrè mi lọ́wọ́ yín sìn. 1+1. Ó simple. Hundred. Wọ́n ní 1+1 100. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo wa náà la mọ̀ yín. Ó pa mí. Ẹ̀yin aráalé, ẹ jọ̀ọ́ má bá mi yín mú kọ́sítọ́mà mi míì. Wá ó dàbí ẹni pé ara tí wọ́n ti òkìtì dáadáa. Tó bá dìgbà mi ní bàbá yín mú kọ́sítọ́mà mi, ó dìgbà má.